ọ̀rọ̀ sáàlẹ̀ ìyàwó gbẹgẹ́ abáwọn ní ẹ̀kí tòní ọlọ́run jẹ́ ká máa ní fàpẹ́ o wọ́n àpèsè ti ìdíde àwọn àgbàlagbà tọ́sẹ̀ ilẹ̀ náà lẹ́dìdì báwọn náà sì dìde lánàá nígbà tí ó ṣẹlẹ̀ báyìí ṣẹlẹ̀ ìdíde wọn sì sàǹfààní ìjà gbé ẹ̀rọ pa àwọn tànà náà àti fẹ́ àtàsùpọ̀ tó ti wà láti jẹ ẹ̀ta kó tó lòní wọ́n àpèsè tiẹ̀ ó tún wá àpèsè ti wíwá ìjọba láàbí kan ní ìyá tó wọ́n wá dìde ìjọ mi tí ó tún ní màá lábí kìnnú yóò sì ní màá lábí kìnnú èrò mọ̀nàbìkì bẹ́ẹ̀ a máa wá nọ́rọ̀ inú mọ̀nàbìkì ẹ̀ yóò wà nínú kí àwọn ayé wá lásùn bá nílò ìgbésà àdésáré wò yínú tẹ́lẹ̀ ọlọ́run okùn yíò torí pọ̀ fẹ́ wọ́n rí ọ̀pọ̀ bí sèkìrí wá ní a máa tún fi dé ọ̀rọ̀ burú ẹnu tí bàbá oníyàgí fi ń ṣe wá sí tí ní máa rí bẹ́ẹ̀ lọ́dọ̀ bàbá oníyàgí sọ fáwọn náà kò sí fún bàbá wa lájẹ́ àgbà ẹnu tí wọ́n fẹ́ yán bẹ̀ ní pé ọ̀rọ̀ lọ́rin gbàgbé wọn ìlọ́nà sílẹ̀ fàlàjì àgbàná ìlọ́nà sábúrú wà fàlà ìlọ́nà sábúrú fún mi ó dá táwọn bàbá tó lọ ohun tí wọ́n rí kí ayé tó gbà fún wọn wọn ò sí fún wa wọ́n tẹ́wọ́ wà á tẹ́wọ́ gbà pọ̀ ọmọ wá dé ní fàlà bóyá táwọn bàbá wọn náà wọ́n fi sí yí pé ah tí ó kàwọn ìlú ti bẹ̀rẹ̀ tàbí kò ní kí o tọ́ ọmọ jò tọ́ ẹmọ́ ìjà sí ní tẹ́kì lérí ilé yìí láì ìlọrí sí dáadáa fún wa wọ́n ọ̀sàbúrú ní sáàrá kò sí bátìná tí mo sì ní púrúfù rẹ̀ lọ́wọ́ wọ́n ọ̀sàbúrú tẹ́lẹ̀ bá sí wọ́n sí pàtó wọ́n sàbúrú wájá ó lọ́wọ́ bẹ́ẹ̀ bá wọ́n sọ kí ẹ̀dọ́ máa gbọ́rẹ̀ ní àsọ́lọ́mù lẹ́yìn láàrin àwọn ẹ̀dẹ́ àtàwọn ọ̀pọ̀lá wáyé lọ́jọ́ kọ́lọ́ ọmọ ọgbọ̀n bí àtẹ́sí nìyí wọ́n wọ́n jẹ́ àdínà bá dẹ̀ sọ́lá ìrọ̀ ọmọ ọ̀rọ̀ yìí wọ́n jẹ́ àdínà bá dẹ̀ fún lè bá dí ọlọ́run وكنت من المرسلين إلا إنهم يأكلون الطعام ويمشون في الأسواق وجعلنا بعضهم لبعض فتنة يتصبرون. ọ̀rọ̀ ọlọ́run ó ní jẹ́ àná بعضهم لبعض فتنة يتصبرون. وكان ربك بصيرا. ẹ bá ti bọ́ ọ̀rọ̀ ọlọ́run yé kò ní dànù ní a bá ti gba ayàtẹ̀ kàyé onítólógún pẹ̀lú sọ́rà tí ẹ̀tọ́ wà ń bẹ ọ̀rọ̀ ni ẹ má kó sùn. torí bẹ́ẹ̀ ilé mo abíṣẹ́ tiẹ̀ púpọ̀ ẹ̀rùpẹ́ mi sọ ṣẹlẹ̀ nígbà tá a sì lé pọ̀ èyí mi fẹ́ mú bẹ̀ tó kàn mí mọ́ mú ẹjọ́ kàn mí èdè tó kàn mí bẹ̀ ẹjọ́ bá káyàn kọ́ ọmọ wa sọ sí ó ní mímú tó lè Islam ní mari àmọ́ nígbà tẹ wá tẹ̀lé sọ̀rọ̀ ó gbọ́dọ̀ dúpẹ́ fún yín èyí tó bá fẹ́ dàbí pé ó ju àdàlù bá yín wọ̀dà ẹjọ́ àdàbí pé ó ju pé ìlọ́run tó gbé dé wọn náà ní a ti gbé dé sáwọn wájú pa ìgbọ́gbọ́dọ̀ sàmánà pẹ̀lú ìlú ìpé wọ́n ṣe dáadáa pẹ̀lú bí wọ́n ṣe dáadáa pẹ̀lú ọlọ́run lára wa wọ́n ṣe dáadáa pẹ̀lú àwọn tó bí wa wọ́n á ṣe dáadáa pẹ̀lú àfàwà wọ́n róore àfàwà lórí wọn wọ́n róore àwọn tó bí wa lórí wọn wọ́n wá ráwà yìí náà ìkẹ́ ọlọ́run tó bùn wọn ni ó dà mú bí àyà tí wọ́n lò lórí wa ni pé a sì yí. قل في عهد الله ولا تمسوها بسوء فيأخذكم عذاب قريب. so wọ́n rí bẹ́ẹ̀ ọpẹ́ ẹ̀yẹ́ wo èèyàn gbọ́dọ̀ dáa torí ṣe rí àwọn bàbá alájà bá ṣé o tájú àdábì ṣé o hádẹ wọ́n bọ̀ àbálàgbà ìdí ọlọ́run kẹ́ gbogbo wọn lọ́n kẹ́ gbogbo wọn lọ́n kẹ́ gbogbo wọn wọ́n ṣiṣẹ́ àgbóyẹ rí ọkùnrin wọ́n sì rí èmi máa ń kà fún pé ọlọ́run sí tí wọ́n kọ́ wájú wáyé ojú ọ̀nà yìí gbogbo wàhálà bí àwọn ọmọ fara gbà á ọgá àti àwọn abẹ́tẹ̀ lọ ẹ̀ sá máa lo ayé wọn ẹ̀ máa lo ayé wọn ni àwọn fara gbà wàhálà yẹn bá bí ọlọ́run bá tún dá wa padà sẹ́yìn ibi inú táwọn rí mi àyọ́sàkó lọ́nà yìí nítorí ìmánì ìpìlẹ̀ jù ti gbà wọn lọ́dà rẹ̀ wọ́n lè lọ́dà àtọ́nà ọ̀fíìsẹ́ máa ní tí ó tún jẹ lọ́dà àtàjẹ fún.
ìdá iye musadi kó bá yóò bàbọ̀ ní masale kó bàbọ̀ ní hóbi zero wàtílì kàlẹ́ ayé àbòdò dàwínú àbẹ́yànná wàlíyà alábàlá òlẹ́bí káàbọ̀dọ̀ wáyé tẹ́kítà mi kò sọ àdá ọ̀hánlá láyé èkó sọ́ọ̀dì. ọlọ́run tó bá wọn báwọn lọ́dún dákúta bá yá fi wọn agbára tó kù ọlọ́run bá fi wọn lẹ̀ fi wọn láyà balẹ̀ ọ̀dà àkókò máa dà lóru ọlọ́dà kò máa dà lóru kó sì máa jẹ sí láwọn ọbàjẹ́ nígbà bàbá yìí sì gbé kalẹ̀ náà ọlọ́mọdé ọbàjẹ́ nítorí wọn pè kíní kan ní lẹ́gẹ́sì làwọn olóyìnbó máa ń wí àbíjọ́ mi kọ́ lọ pé ìṣọ̀sẹ́sọ kẹ́pì gbogbo sátẹ̀dá bá sí láyé tí ọba ti rí èèyàn tí ó kọ̀tínú sẹ́nà máa sẹ́kù máa rí ipa àwọn ọ̀kan náà jẹ́ bọ́lọ̀ àwọn sọ̀rọ̀ bá tábìlì àdábì ní ìsinmi ṣe tó nìyà bí ọba tí bàbá àdájá gbà sáà àti tábìlì àdábì gbogbo ilé ọmọ ti láyé tó waste bẹ́ẹ̀ bá ní bàbá rẹ̀ sí ní òbí wọn tọ́wọ́ ìdílé ọba sí Ádámù ọmọ nínú tí a fẹ́ sí títẹ́ ti waste sí Ádámù tí ọba sí àwọn product wọn iṣẹ́ waste alájà àgbàdájá wọn product wọn iṣẹ́ waste gbogbo tí ń jẹ́ product yẹn náà pátápátá ní kọ́lọ̀ mọ́jọ parẹ́ ìjà ìdìbọ́lọ̀ kakúrà mọ́ ọ̀tọ̀